أياد الخياري أيا سر النجاة لا نامي أيا فيند العلوم يا صلاتي سلام على الرفاع زد سلاما صلاتي أحمد قوس الأنام يا أهل شمائل زيتوني نزو محمد بيوني يا أهل شمائل زيتوني نزو محمد بيوني يا لا صفار العرفان أهل دياري زمان أهل دياري زمان أهل دياري زمان أهل دياري أهل القريب زماني زلوني بأهل جلاني. الصلاة على النبي الكريم صلى الله عليه وسلم النبي لا داك ولا يمبو كيكيرباي صلى الله عليه وسلم أسكبو الصلاة فو أغاوى محمد صلى الله عليه وسلم مولانا أمير الجيش اغفر لعبدك يا حي الصلاة يا ربي يا غفار يا ربي يا غفار اغفر لعبدك يا حي الصلاة بسم الله قل هو الله أحد الله الصمد لم يلد ولم بلو أشي أوان بابا مي توان بنكالي سلام عليكم سنة النبوية بابا و أمير الوائزين سلام عليكم بلوى شوانا ني مفيدرو بموتدرو سنة نبوية مفي تي بابا مي أمير الوائزين in jabantu yon farindon mufiki baba wa olagunju in jabantu farindon barista in jabantu farindon ekwa niyan dada latana kutu duni ala كل مسلمين مكي الفا ودانجوما انجابانجو باريدون دانجوما دانجوما انجابانجو باريدون دكتور دانجوما انجاباتو باريدون mi ori kan yo fine koko fine gbogbo bi bayi ko tun lo fine bi ti bi lohun na ala kul muslimin danjuma danjuma injaba to farindun gbogbo e wa zetan injaba du farindun o si balance injaba du farindun o lo si owa ara re o mo keu o ma wi o ma kankan o tun ni gberaga o tun la niyan ti oda sori ko ku sinu si injaba tu awon ti won ni gbogbo e ni won tun teri bayi faribun ala kul muslimin danjuma danjuma faribun ala o da mi loju pe birun gbe ti se dada na ni ru to un yo se dada faribun gẹ́yì tó kù máa gbọ́ òun. fọ́rìndì wọn ni aláàbò ẹ̀ṣẹ̀ òun ni mùsùlùmí.
olori re ni ma feran olori re faridun ni ala kun muslimin e le ro lori buruku ko ni fe olori re ori ibu to fe se na ni o ma se lo faridun ala kun muslimin ke do ku ma gbe un nje ba tu mo ki o ma ya mi الشيخ أبو بكر فرد يا دكتور مسلمين ما لم بوبي فرد يا كل مسلمين وبي علم يو سبوتي فران رنا فرد يا كل مسلمين إيه فاندون مالام بوبي انفك باسي كومو لانا اسبول الله ولي فاندون على كل مسلمين مكي يقوكو انجاباتو فاندون جاكوما انجاباتو فاندون امير المهاجرين انجاباتو فاندون الإمام مرابا إجابته فردادا البشرى إجابته فردادا على قمو بيه أي ربان سكبة كبة وباتي دولا على قمو يوفي يوفي الكسبة على كل مسلمين لو قمو تنياجو إجابته فردادا bo ba le tele dada to ba ti dodo alagomu gbogbo nkan ma te kan le ni nja ba tu faridun al bushra faridun eh ala kul muslimin baba wa al bushra la shakka faridun ala kul muslimin asbi allah faridun ala kul muslimin kuba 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 faridun ala kul muslimin gbogbo eniyan ma fe sokale odun idada ko yoruba nabi le meta Ijaba to you faridun ala Alabagawi mo kiyin pupo Minister ninu awon afa Ijaba to you Aje Abdul Kabir mo kiyin pupo Faridun ala kulli muslimin Ijaba to you faridun Emi o ni wasi tin se mo lana asuna Allah na ni wo se wasi Ijaba to faridun ala bismar sheikh kul muslimin ema binu pe won wala na ijaba tu faridun ona na po pupo ijaba tu sheikh sali so ema binu faridun ala kul muslimin mo ki gbogbo awa ti a je ololufe patapata mo ki albash ijaba tu faridun jagun kan asiwaju kan abuja kan ni ijaba tu faridun oporu to ba le ule ko je labuja gbogbo to ba le ule ko je labuja o dori tebu awon ile ijaba tu faridun jagun kan abuja kan ni ijaba tu faridun ẹ bá ti para sínú ìjókòó ní ẹnu ẹnu bá kí mo lánàá hasbúlà láwù dáadáa. ìjàmbá tún yóò. jagun kan jagun kan abuja kan ni. ìjàmbá tún yóò. alibas. fanidun. ọkùnrin ọlọ́run. ó gbé mi wá sọ̀rọ̀ kìtá yányán báyìí. ìjàmbá tún fanidun. ìwà ń tẹ gbogbo nǹkan mẹ́. ìjàmbá tún fanidun. Bọ́ọ̀bá gbà fẹ́ ni Ọlọ́run gbà fún ọkàn máa gbá títí kiri. Ǹjẹ́ bẹ́ẹ̀ tí ìhùhùn? Ẹni Ọlọ́run ti gbà fún tó fẹ́ dènà dé, ọjì àgbà kóyà. Faridun ala kul muslimin. Àjẹkùn yà lọ́jẹ. Ǹjẹ́ bẹ́ẹ̀ tí ìhùhùn faridun? Ẹnu rẹ wá sún gbogbo gbà. Ìjàmbá tún ń. Wọ́n wá ṣe bí kúkú yé ló ń mu ni. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló jẹ́ kí gbogbo ètèrè ó dúdú fà. Ìjàmbá tún ń fọ́nìdún.
Ahamadu, Ahamadu, Ahamadu. Ijaba to faridun. Kosiwasi kaka molana asma launa wosiwasi. Ijaba to uhuhu. Malambube. Faridun ya la kuli muslimi. Tamani kenya da, kenya loya tanyanya. Aji Ahamadu loya. Alikalida. Ijaba to uhu. Ajo, ajo wale kola dama jumanani. Faridun. Esu. Ama tu mojo wa ukoma tu mawaha wale maya. Ijaba to uhu faridun. Yoma dazi. Tamani kenya da. Aji Ahamadu da. Ijaba to faridun. Osilani ya todda. Ya khiyaro minoli waro. Shehu danjuma. Aniya ninda mwe lomi. Awa yale yi konon shie. Ya khiyaro minoli waro. Elomi oni. Awa dile oni nse o. Idile kankan o shie. Aniya relon shie. Ya khiyaro minoli waro. Timbanda tindu tinda. Fu Ahamadu lododu. Ni oni. Aji alikalile jerisi. Bokonti o ni je wa ma loni lo ti sele isu na da ma ya lati bi to ti ga isu na da ma koda gbogbo nta awon ta la fe gbe wa won ni isu na da ma tani tun ba ma duro joke isu na da ma calm down a wo ni le legbegbe isu na da ma yo wo lele legbegbe tenju na ma da ma lodun odun ta fe mu 2023 o si lo moto to ya ya kuya tenju na ma da ma iwo lo mo ko rere oba rere tipa tipa problem je ni e zamanu ilalula oba rere dun problem je ni e zamanu ilalula oba rere kikan problem je ni e zamanu ilalula dede tin be lokan re to fi rere una lo lowo fi se san fun e zamanu ilalula o kan wa se ori booking gbogbo gba bo ai tu ma se ori bu ma ori bu po laye o sala ali mari eni tin ba nda fun tin da fun gbaruku ti ko ma para je ni ti won para ma party o ai tu se ori ali mo won pada pe lo mi ti laye yusulu ala hu se bon la wara wa saju wa la se bu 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 fun eyin bo ai tu se se pa nsoju lasan sala ali mari idede tin be lokan wa lo won ma fi dajo fun wa fun yin kede ti sin be lokan ti na lo won ma fi dajo fun yin na sala te ba la saju tin ri ki ti kan yi di ki bi tire pa wan fi usa yin ni gbara wa ka kiri tlede sala al mari yera re wo check yourself ro ai tu bi nti soro yin nisin gbogbo nti n ba ro kule kule ninu okan re na lo won fi sadowo fun o ai la niyan ni o fi dajo fun e sala al mari to ra won ti won se olorun lo se awon ti won se na wa jogo e yusulu ala hu ka gan sala kan la kumia ro ai tu e ba le tapa won wole sala al mari je u danyo e ba ni o wole kò sí tó ka wá pẹ̀lú gbogbo èyí. Ìsìnlẹ̀ aláwọ̀. Bí bàbá mi jẹ́ sì ti wí tí wọ́n fi lọ́nu. Wọ́n ń bì mú. Àlùbọ́dá mi okun kún kàbà táyà mi o. Bẹ́ẹ̀ ni fàṣádì. Bí náà bá tọ́gbà ló yọ sọ tẹnu ẹ̀. Bẹ́ẹ̀ ni fàṣádì ìsà fàṣádì. Níbo làyé wa wà? Rọ àyè tù. Kò sáyé ọ̀tẹ̀ lọ́dọ̀ tiwa. Sọlá àlùmọ́rì. Kò sáyé òfófó lọ́dọ̀ tiwa. Sọlá àlùmọ́rì. Kò sáyé òṣì lọ́dọ̀ tiwa. Sọlá àlùmọ́rì. Ìdí sókè kí wọ́n bá pọ̀ pé tẹ́yẹ́ yẹn mọ̀. Ìsúrù àlàbọ̀ àwọn agbada tó ya yakuya lọwọ ike. Bẹ́ẹ̀ ni fasade. Máa bọ̀ wáta mi. Ìfọ̀ fasade. Yẹ́bọ̀ káwọn ọ̀tá yóò máa pa àwọn ti sunkún. Wọ́n yóò di mú. Ntí ń bá ń. Bẹ́ẹ̀ ni fasade ìza fasade. Biladule ilimbi wa tẹ́kì wá ìlọrin. Jẹ̀mí wulẹ̀ àmúni fi balade ìlọrin. Jẹ̀mí wulẹ̀ àmúni fi balade ìlọrin. Mo
ẹlẹ́kùn ẹ bá yọ bọ́ ń dẹ́bi lẹ́mẹ̀ta mọ̀lánà àṣìbùnà lọ́wọ́ gbogbo èyí tí mo ṣe yìí kí n mọ́ṣá láyé má ṣe nǹkan kan ni gbogbo ọmọ kéékèèké tí ń bá ń gbóúnjẹ àgbàlagbà jẹ yóò gbà kú àgbàlagbà kú ẹ̀yin náà lẹ́sẹ̀ wá sí àsìkò èyí tí mọ́ gbọ̀ngbọ̀ àrọ́ bí kí fi lè àmúwà tí ẹ sọ láti. Bí n bá bẹ́ni bá mi wí dáadáa yóò gbowó. Ó múra sí mbẹ́ lẹ̀ wàláhì mbẹ́ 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 má ka pàkàlẹ̀ bí rọ́bà yíra padà ká bẹ̀ pé yìí lébe láàrẹ. Lè àmúwà tí ẹ sọ láti. Wọ̀gbọ́dọ̀ fúnà ìlà àlẹ́ àlàmínà. Wọ̀hún ṣùgà bá wọ̀ṣí kó yà àìláhe. Àṣà àṣàdò wọ̀ṣí rù sàrègínà. Lọ́nà bí wọ́n wá sí ìlú. Wọ̀ṣí rù sàrègínà. Ẹ̀ẹ́nà kí ibùlí ilé mi wálé àṣírà fẹ́ ha kàn. Òbẹ́ ìdùn wa ìhà iná lè mọ jàgínà. Kàdálíkà múríṣi bí yàyà sọ láti. Kàdálíkà múríṣi bí yàyà sọ láti. Àmì ìrùlé jẹ́ṣẹ́ fagbọ́n sọ lèhe náà. Àmì ìrùlé jẹ́ṣẹ́ fagbọ́n sọ lèhe náà. Ìyá ìláhe bàbá wa ni. Sọ́lá tí màá múná.
صلاتي مامنا صلاتي مامنا صلاتي مامنا هاي صلاتي مامنا صلاتي مامنا إمامنا إمامنا صلاتي مامنا حيو في الحياة حيو في الممات شيخنا صلاتي لا إله إلا الله حيو في الحياة السلام عليك يا شيخ إن صلاتي جوزي شيخ صلاتي جوزي شيخ صلاتي ما وصف شيخ صلاتي ما كريم شيخ صلاتي ما كريم شيخ صلاتي ما كريم يا